Àfòpiná paná súyà, ta ló sọ bẹ́ẹ̀? Àǹjọ̀nú ké hallelujah. Afọ́jú oníbàárà, ọ̀pá kan ló fi ń darí màálù ní kàrà. Yo, ẹ̀yin tèmi nílé lóko, orúkọ mi ni Gifted Baba, aka Lobdi Fokosigi Yaga Yegi Anta. Hey. Okay, nǹkan tó bí Gifted Baba ní school, mo máa ń gbá ball. So, àwọn èèyàn wọn mọ̀ pé mo mọ orin kan náà. So, ó nígbà kan tí Miranda wá sí school wa tó fẹ́ àwọn èèyàn tó mọ orin kan tó lè rap. So, ìgbà tí mo gbé mic tí mo bẹ̀rẹ̀ sí rap, everybody was surprised nípa ṣebí ball ni mo máa ń gbá, èwo tún ni rap. Báwọn ẹlòmíì ṣe bẹ̀rẹ̀ sí sọ pé you are gifted. So, èmi kọ́ add bàbá mọ́ pé okay, Gifted Baba. Bí orúkọ yẹn ṣe jẹ́ nìyẹn. So, growing up ní school, tí bá gbọ́ orin olórin, mo máa tún kọ in my own way. So, from there ni mo ṣe bẹ̀rẹ̀ sí mọ̀ pé okay, talent orin yẹn ó wà ńbẹ̀. Àtúnpa tún máa ń gbá table, màá tún máa rap. So, from there I became better títí tí mo wá bẹ̀rẹ̀ sí ṣe professionally. Tí bá fẹ́ kọ orin, I can be inspired by, anything. Ó lè jẹ́ beat tí mo gbọ́ ló máa inspire nǹkan tí mo fẹ́ ṣe. Most times tí bá gbọ́ beat ló máa ń sábà inspire nǹkan tí mo fẹ́ ṣe. And ìgbà míì mo kàn lè ti ní orin yẹn, then màá mọ̀ pé okay, kí n lọ studio lọ fi beat sí. But most times tí bá gbọ́ beat ló máa inspire nǹkan tí mo fẹ́ ṣe. Tí n bá kọrin, mi ò bá gbá ball ni o, professionally mi ò bá gbá ball. Àwọn èèyàn tó mọ̀ mí gidi gan, wọ́n mọ̀ pé mo mọ ball play. So maybe ball ni mo bá gbá. Mumsy mi support mi. Mumsy mi, she's the type that okay, ṣé nǹkan tó fẹ́ ṣe lélẹ̀. Torí ìgbà tí mò ń gbá ball náà, wọ́n support mi. Ìgbà tí mo dẹ̀ ní okay, iṣẹ́ orin gangan ni mo fẹ́ bẹ̀rẹ̀ sí ṣe. Wọ́n support mi. Mumsy mi náà wà ní industry, actress, veteran actress ni Mumsy mi so. Àwọn singer ló máa ń tètè rọ́wọ́ mú jù because they are more melodious. Yeah, rap is more straightforward. Although rap is harder because you have to think deep. But àwọn ayé gba singer maybe because àwọn obìnrin like àwọn singer. So ó wà easy fáwọn. Once you have the right melody and ohùn ẹ̀dá, àwọn ayé máa tètè tẹ́wọ́ gbàyàn. Orin tí mo kọ́kọ́ kọ is Grace Upon Grace. Grace upon grace, the Lord has put a smile on my face. Poco by poco, I'm taking my space. Mo fẹ́ ṣoríire gan, but I'm not in a haste. Okay, so iṣẹ́ mi tó ń lọ lọ́wọ́ nígboro is Papa Melvin the EP. Àwọn orin tó wà pa gidi gan ló wà nú ẹ̀, bíi Ta ló sọ bẹ́ẹ̀, Bá mi, Follow Me the Vibe, Good Time, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. It consists 7 tracks. Papa Melvin the EP ni recent project mi. Yeah, ẹ mọ̀ pé basically fún artist mi ti rò pé orin kíkọ ni challenge tó wà nínú ẹ̀. Téèyàn bá ti ní record label. For an artist kò tiẹ̀ ń ṣe kéèyàn kọrin àbí kéèyàn lọ studio. The main challenge ni promotion. How to get your song out there. Kò ń ṣowó kékeré. So I stand to be corrected though, but àwọn fellow artists náà mọ̀ pé that's the biggest challenge for an artist. Promotion, promoting yourself out there because kò ń ṣe nǹkan kékeré. Believe ni. Àwọn orin tí mo ti ṣe sẹ́yìn, mo ní believe pé àwọn ayé máa tẹ́wọ́ gbà. But tí kò bá débi tó fẹ́ dé náà, based on self-belief, èèyàn máa tún
ṣe mí jáde pé Ọlọ́run eléyìí tí mo fẹ́ ṣe jáde yìí o kó jẹ́ èyí tó jẹ́ pé ó máa fẹ̀ lójú tán ni but tí kò bá ti rí bá ṣe fẹ́ náà you keep trying títí ẹyọ kan máa fi dún. To mention a few, mo like Olamide, yeah, mo like CDQ. Then tani mo tún really like rap style MI. Yeah. Máa mú Wizkid. One, máa mú Olamide. Two, mo máa mú tí bá lè gbé wọn síra wọn is either kí n mú Tiwa Savage or Simi. Yeah. The reason why tí mo máa fi mú Wizkid ni pé rapper ni mí. Tí bàbá bá ti lè wà lórí chorus tèmi dẹ̀ ju rap sí mo mọ̀ pé àwọn ayé máa tẹ́wọ́ gbà. Then Olamide àgbà rapper ni Olamide, èmi àti Olamide lórí orin kan náà in fact mo mọ̀ pé orin yẹn náà ó máa wà very very sick. Then either Simi or Tiwa Savage mo mọ̀ pé táwọn máma bá ti wà lórí chorus tèmi gbé rap àwọn ayé máa tẹ́wọ́ gbà pẹ̀lú ògo Ọlọ́run. Bẹ́ẹ̀ni ó ṣe fi lé ọmọ lọ́wọ́ because our artists náà a lè má mọ̀ but tá bá ti ṣe débì kan táwọn ayé ti really tẹ́wọ́ gbà role model ni wá láti mọ̀ nǹkan tá à ń ṣe àti mọ̀ nǹkan tá à ń kọ because ẹlòmíì fẹ́ gẹ irun tá à ń gẹ ẹlòmíì fẹ́ rí bá ṣe rí irú nǹkan tá à ń sọ irú oúnjẹ tá à ń jẹ so we are role models iṣẹ́ tá lè fi lé ọmọ lọ́wọ́ ni as long as tá bá ṣe bó ṣe yẹ ká ṣe. wọ́dánwọ́wọ́ ta ló sọ bẹ́ẹ̀ Dangote lówó lọ́wọ́ ẹlúmẹ̀lú wò níṣẹ́ lọ́wọ́ ó máa bá gbàjẹun tó bá fọwọ́ ta ló sọ bẹ́ẹ̀ nìbàdàn ọ̀lẹ́ ń gbádùn olè tóbìnrin lọ́rùn ta ló sọ bẹ́ẹ̀ ẹlẹ́dàá má sùn you go chop for dream tó bá jẹun kó tó sùn ta ló sọ bẹ́ẹ̀ Benz 230 máa ń jepo aláṣọ àlàfẹ́ lépo ta ló sọ bẹ́ẹ̀ iṣẹ́ ọlọ́ni má tù wò ẹni tó bá da fánù lọ́ máa fi kó ta ló sọ bẹ́ẹ̀. It takes a lot of bírè mi o kí n tó jáde ńlé pé mò ń lọ studio lọ record I rehearse a lot nílé kí n tiẹ̀ tó kúrò so tí bá ti ń kọ́ bẹ́ẹ̀ yẹn ó máa wá náà ní mi lè sọ pé nǹkan náà ló máa ń wá ó máa wá díẹ̀díẹ̀ bí mo ṣe sọ as a rapper you need to o lè ronú bí everybody ṣe ń ronú you need to think deep if not àwọn èèyàn kàn máa rí ẹ as just another artist but káwọn èèyàn tó lè gbọ́ ọ̀rọ̀ ẹ̀kọ́ tó rò ń pọ̀ ọmọ kí lẹ́ni yìí ń rò tó fi sọ kínní you need to think in a different perspective entirely so àwọn ọ̀rẹ́ yẹn máa ń wá tó bá ti ń wá bẹ́ẹ̀ yẹn má kàn máa jù léra wọn kò ń ṣe gbogbo ọ̀rọ̀ tó bá ń wá sórí mi náà ni mò ń lò ó máa ná àwọn kan tí mo máa wò ó pé eléyìí kò jinlẹ̀ tó so àwọn èyí tó bá jinlẹ̀ gidi yẹn ni mo máa gbé pọ̀ mọ́ra wọn tí mo máa lò. nínú ọdún tá a wà yìí kọ́ expect more videos more singles mama drop back to back pẹ̀lú ògo Ọlọ́run bó bá dẹ̀ ṣe ń jáde mo gbàdúrà pé kó bá mi tẹ́wọ́ gbà. Yeah, if I'm going to be honest lóòótọ́ ni but at the same time èèyàn láti máa lo number 6 kò ń ṣe gbogbo obìnrin tó èèyàn bá kọ́ lèèyàn máa kàn fẹ́ wò ó pé if not èèyàn kàn máa sọ̀rọ̀ ìdìdàkudà èèyàn láti mọ̀ at the same time àwọn obìnrin àwọn míì máa ń wá as fans wọ́n ń ṣèyàn téèyàn kọ́ ti lè wave kún kéèké èèyàn máa lọ pọlọ ẹ̀ ń pòkè èèyàn láti set boundary if I'm to put it in the best way èèyàn láti set boundary ń pòkè this is the boundary this is the fan this is the friend boundary and kò gbọdọ̀ kọjá yẹn torí tó bá ti kọjá yẹn èèyàn máa sọ̀rọ̀ ìdìdàkudà.
tí bá jẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí ray mi ò blunt person ni mi I'm being honest mo lè má porúkọ àwọn èèyàn bọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n máa lọ sẹ́wọ̀n nílùú yìí because ìlú yìí corruption ti jẹ ìlú yìí di nǹkan mi so first of all màá kọ́kọ́ try láti wipe out some set of people wọ́n máa kọ́kọ́ lọ ná then secondly màá try láti make sure pé the common man live to a certain level tó jẹ́ pé try to eradicate poverty the common man lè ṣe nǹkan tí olówó náà lè ṣe common man fẹ́ travel òun náà máa lè travel kò ń ṣe pé olówó nìkan ló máa lè travel àbò olówó nìkan ló máa lè ní access sí àwọn nǹkan kan so these are the first two things tí mo máa ṣe. Nǹkan méjì tí mo ní try láti ṣe ni pé first of all mi ò ní bá wọn sí pé àwọn èdè tó máa ń pè ń pé national cake owó bàbá wa ni à ń jẹ gbogbo kinní yẹn mi ní bá wọn nípìn inú ẹ̀ then another thing tí mi ò ní ṣe ni the extravagant life tí àwọn government tom like èèyàn kọ́ lè ní 10 or what's it called convoy at the same time mi ò ní bá wọn mo sọ pé mi ò ní security o but mo máa modify gbogbo kinní ẹ̀ sí mi ò ní bá wọn nípìn pé mo ń bá wọn live extravagant life government life. Ìmọ̀ràn tí màá fún àwọn ọ̀dọ́ friends fans ni pé continue to be you. Nǹkan tí màá sọ lórí ni pé don't do drugs of course because kò sí nǹkan tó ń ṣe èrè wà ń bẹ̀ tó bá if you are doing drugs ò ń mutí àmupara ò ń fa sìgá gbogbo ẹ̀ ó ṣà ń ṣe in a way tó jẹ́ pé ó máa pa ẹ́ lára at the end of the day o lè máa gbádùn nísìn but after some years wàá bá ń bẹ̀ àṣesílẹ̀ làbọ̀ wàá bá kò sí nǹkan tó bá ṣe wàá bá ń bẹ̀ ṣáà ni so ìwọ tó bá ń ṣe rere máa ṣe lọ ìwọ tó ń ṣèkà máa ṣe lọ èrè wà ń bẹ̀. So social media handles me lórí TikTok, Instagram, Twitter is at giftedbaba1 giftedbaba figure 1 GIFTEDBABA1 tí kò bá ti sí 1 lẹ́yìn ẹ̀ kò ń ṣe mi o. Mic check 1 2 let's have a toast. I never chop girls be doing the most. She dey form busy na she busy pass. But if I send her money, she go see the cash. Yo, ẹ̀yin tèmi, orúkọ mi ni Gifted Baba, aka Lomde Focus Ege Yaga Ege Anta. Ire o.